ti dasire olugbenga oro re ti dasayo omo adeyemo oro re ti dasire oko ebika ike oro re ti dasayo baba temi lo oluwa oro re ti dasire baba oluwa temi lade o esi waju wole o baba eri oluwa gbega ni lotun lotun 50 years on par oke agba to buyi o ase yin samodo ke agunla lo ma je o lagbara olorun oro re ti dasayo olugbenga oro re ti dasire omo adeyemo esi waju wole o iwo olodo wo ba ni lega ni lotun lotun omo ateni gore oke agba ateni gbadora left and right front and back oke agunla lo ma je o when you worry oluwa re se when you go olodun re jinle dada opo tejo se ma je sintana wọ́n ti sọnù wọ́n ti kú àwọn kan wà láàrọ̀ wọ́n ṣètọ́jú ọpọlọ a ò fi yọ wọn pápá mú wọn lára dá gbẹ̀ngà ó wà láyé ó tún wà láyé ara kókó àná ọmọ adéyẹmọ ti dàgbà. ọ̀rọ̀ rẹ ti já sáyọ̀ ọ̀rọ̀ rẹ ti já síbẹ̀ ọ̀rọ̀ rẹ ti já sáyọ̀ ọ̀rọ̀ rẹ ti já síbẹ̀ tẹ̀síwájú wọlé o gbéga ní lọ́tún lọ́tún òkè àgbà tó kú yìí o òkè àgùnlà ló má jẹ́ o. olùgbèǹga ọmọ adéyẹmọ ọmọ alhaji suleiman ọlálẹ́kan ọmọ mo dúpẹ́ ọlá ní àbíyàmọ rere ṣàwùgbàna tó dòdò pìlọ̀ jọ̀sí èèyàn wọn lábẹ́ òkúta ẹgbà lákè ọkọ ìdíkà ike olùgbèǹga àna wọn ní báyẹsà lẹ bàbá tèmi lolúwa bàbá olúwa tèmi ládé lọlọjọ ìbí olùgbèǹga bàbá ẹrí olúwa ni àádọta ọdún lórílẹ èrùpẹ ṣeré ṣeré kan kì í ṣe kéré mi rárá 50 years on earth no be joke o golden celebrate mo bàbá ẹyọ ṣẹṣẹ olùgbèǹga ọrọ rẹ ti já sáyọ ọmọ adéyẹmọ ọrọ rẹ ti já síbẹ bàbá ràwọn bọọlù ọrọ rẹ ti já sáyọ ọmọ angẹlì tó ń gbénu ayé ọrọ rẹ ti já síbẹ happy 50th anniversary ìtẹ̀síwájú wọlé o gbéga ní lọ́tún lọ́tún olùgbèǹga òkè àgbà tó kú yìí o òkè àgùnlà ló má jẹ o. Bàbára Adéyẹmọ wọ́n kí gbẹ̀ngà Alhaji Suleiman wọ́n ṣe happy birthday Olúṣọlá Adẹ́nìkẹ́ Akíngbadé wọ́n kí gbẹ̀ngà wọ́n ní Mama Damilọ́lá Mama Tolúlọ́pẹ́ wọ́n ṣe happy birthday Adéọlá Hafiz Adéyẹmọ wọ́n kí gbẹ̀ngà Èmi Tayo Alábí wọ́n ṣe happy birthday Olúwalé Samuel Adéyẹmọ wọ́n kí gbẹ̀ngà àbúrò ẹni ní Canada wọ́n ṣe happy birthday Adeleke Ibrahim Adeyemo wọ́n kí gbẹ̀ngà Ibro ni last born Adeyemo wọ́n ṣe happy birthday ẹbí Alayo wọ́n kí gbẹ̀ngà wọ́n ní gbẹ̀ngà wọ́n ṣe happy birthday àwọn àna láti Bayelsa wọ́n kí gbẹ̀ngà mama and papa Ebika Ike wọ́n ṣe happy birthday what is Akike Wole Akobi ṣàdúrà fún ẹ ọkọ Ebika olùgbèǹga adéyẹmọ wà pẹ́ láyé oníṣọ́kú oníṣọ́kú wà jẹ́wọ́ mọ́ àṣeyí lálákan ń ṣepo iye ṣáàní tirẹ̀. yes sir. àwọn tiẹ̀ gbogbo máa folúkú connections oman abroad wọ́n kí ẹ olùgbèǹga rẹ̀ láti rí president babatunde sumola rẹ̀ sí sọ́fẹ́ọ̀ alhaji akeem mabọ̀ gajẹ́ balo ẹnjìnà wọlé oyedèjì ẹnjìnà adéwúsì mùsẹ̀díkù olùyẹmí adébísí ẹnjìnà fẹmi ọlátúndé ní maryland united states akíkẹ wọlé àkànbí ní philadelphia ní kí n kí ẹ dáadáa. dr gbẹ̀ngà àjàlá ń bá ẹdùn pẹ́ dayo adésínà láti london ló bá ẹyọ akíkẹ fọlá bí ayéwálé bá ẹdùn pẹ́ lẹ́kọ̀ọ́ adéoyè láti new york ló bá ẹyọ peter ọláyíwọ lánkọ níjẹsí ó bá ẹdùn pẹ èèyàn mi jọ ń lọ láti níjẹsí ó bá ẹyọ ọmọ padàpọ agabana láti níjẹsí alex ọlaniyi láti florida bọláhàn ọnànúga pẹlú ọrẹ ẹ ga ní ọlá nírọ
akite makela de oyi lala usa pelu du dara bi odun samuel lala usa ule ipaye ala usa connections samade koyi ni new york o ba edupe olugbenga omo adeyemo ase isamodun o lola lorun oba iye wajaye epe